Gbàtàgbára Ọlọ́run dé lé ọjọ́ Pẹ́ńtíkọ́sítì, ṣàìfojúsọ́nà parí, torí wọ́n rí ẹ̀mí gbà. Rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa, kí ó sì báptísì wa. Ẹ̀lànà balẹ̀ wọ́n sì wàásù ọ̀rọ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbàgbọ́, wọ́n yí padà sọ́lọ́run. Rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa, kí ó sì báptísì wa. Àwọn ọ̀nà fún ẹ̀mí mímọ́, gbogbo wa fohùn ṣọ̀kan. Mo lè rí iná ṣe Olúwa tí a ń ṣe nínú ọ̀rọ̀ rẹ̀. Rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa, kí ó sì báptísì wa. Jọ̀ọ́ fi agbára rẹ̀ kún wa, fún wa ní ìbùkún tá ń fẹ́. Fi ògo rẹ̀ kún ọkàn wa, bá ti fi gbàgbọ́ bẹ̀bẹ̀. Rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa, kí ó sì báptísì wa. Àmín. Ọlọ́run wa, ògo, ìyìn, ọlá, ọpẹ́ ní fún orúkọ yín. A ó máa yìn títí láì ní. Ògo ní fún orúkọ yín. A dúpẹ́ lọ́wọ́ yín o fún oore ọ̀fẹ́ tá a fi bẹ̀rẹ̀ ọdún tuntun. Oore ọ̀fẹ́ tá a fi bẹ̀rẹ̀ ọdún tuntun. Oore ọ̀fẹ́ tá a fi bẹ̀rẹ̀ ọdún tuntun. Àdúrà wa ni Olúwa pé ju àtẹ̀yìnwá lọ, agbára àti oore ọ̀fẹ́ yín yóò farahàn nínú ayé wa. A ó rí títóbi yín sí, a ó jinlẹ̀ sí nínú agbára àti oore ọ̀fẹ́ yín. Ẹ fi títóbi yín hàn wá Ọlọ́run. Ọlọ́run, ní ọdún yìí àti síwájú, a ó kọ̀ láti dúró lórí ọgbọ́n orí tiwa àti agbára wa. A gbà pé kí ẹ̀yin Ọlọ́run kẹ́ ẹ jẹ́ agbára àti àṣà wa. Ẹ ràn wá lọ́wọ́ láti dúró lórí òkè, láti dúró dè yín títí agbára yóò fi dé. Ẹ sì jẹ́ kí ẹ̀mí yín kó bà lé wọ Ọlọ́run, kí ìfojúsọ́nà parí, kárí agbára yín ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Ògo ni fún orúkọ yín Ọlọ́run. Ní orúkọ Jésù Olúwa ni a gbàdúrà. Àmín. Ìwé onídàájọ́ orí kẹfà. Onídàájọ́ orí kẹfà láti ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Ibẹ̀ ni a ó kà síwájú díẹ̀. Ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n títí dé ìkẹtàdínlọ́gbọ̀n. Ẹsẹ̀ mẹ́ta péré ni. Ní òru ọjọ́ náà, Olúwa wí fún Gídéónì pé, mú akọ màálù bàbá rẹ̀, àní akọ màálù kejì ọlọ́dún méje. Wó pẹpẹ Báàlì bàbá rẹ̀ lulẹ̀, kí o sì bẹ́ igi ère òrìṣà Áṣérà tí ó wà ní ẹ̀gbẹ́ rẹ̀ lulẹ̀. Lẹ́yìn èyí, kí o wá mọ pẹpẹ èyí tí ó yẹ fún Olúwa Ọlọ́run rẹ lórí òkè yìí. Kí o sì mú akọ màálù kejì, kí o sì mú igi ère òrìṣà Áṣérà tí ìwọ bẹ́ lulẹ̀ rú ẹbọ sísun sí Olúwa. Gídéónì mú 10 nínú àwọn ìránṣẹ́ rẹ̀, ó sì ṣe bí Olúwa ti pàṣẹ fún un. Ṣùgbọ́n nítorí ó bẹ̀rù àwọn ará ilé bàbá rẹ̀ àti àwọn ènìyàn ìlú náà, kò ṣe é ní ọ̀sán, òru ni ó ṣe é.
Gídéónì mú 10 nínú àwọn ìránṣẹ́ rẹ̀, ó sì ṣe bí Olúwa ti pàṣẹ fún un. Ṣùgbọ́n nítorí ó bẹ̀rù àwọn ará ilé bàbá rẹ̀ àti àwọn ènìyàn ìlú náà, kò ṣe é ní ọ̀sán, òru ni ó ṣe é. Ògo ni fún Ọlọ́run. Ìgbàyànjú mi yóò bá wa sọ lórí rírìn nínú ọgbọ́n Ọlọ́run. Ẹ sì wòye, mo mọ̀ wípé ó yẹ ká mọ̀ wípé ọgbọ́n ó ju agbára lọ. Alágbára tí ò sì mèrò, òun ni wọ́n ń pè ní baba ọ̀lẹ. Alágbára tí kò mọ èrò, òun ni baba ọ̀lẹ. Ọlọ́run ti farahàn fún Gídéónì, ó sì sọ nǹkan tó máa ṣe. Tí wọ́n bá bọ́ lọ́wọ́ Mídíánì, ẹni tí ń ìpọ́n lójú Mídíánì pọ̀. Mídíánì ò lè pọ́nyàn lójú kéèyàn má ronú pé ó yẹ kóun wá Ọlọ́run rí. Ìpọ́njú yẹn pọ̀. Bàbá kà láti ẹsẹ̀ kìíní, a rí ìpọ́njú tí Mídíánì fún wọn. Àjẹrun ni wọ́n ń jẹ oko wọn, àjẹrun ni wọ́n ń jẹ èrè wọn. Nígbà tó tàkókò, Ọlọ́run ní bí wọ́n bá ṣiṣẹ́ láàrin yín, Gídéónì wọ̀ fún rẹ̀, bàbá ẹ̀ ló bẹ̀rẹ̀ òrìṣà Áṣérà. Òun ló kó wàhálà bá ìdílé Ísírẹ́lì. Ọmọ náà la sì ń rán sí náà. Ìwọ gan-an ni màá rán láti wó pẹpẹ yẹn lulẹ̀. Mi ò rán ẹlòmíì. Ẹni ní òru ni Olúwa kàn sí. Ó wí fún un pé mú akọ màálù bàbá rẹ̀, àní akọ màálù kejì ọlọ́dún méjì, wó pẹpẹ Báàlì bàbá rẹ̀ lulẹ̀, kí o sì bẹ́ igi ère òrìṣà Áṣérà tí ó wà ní ẹ̀gbẹ́ rẹ̀ lulẹ̀. Ohun t'Olúwa sọ fún Gídéónì ni pé wó pẹpẹ Báàlì bàbá rẹ̀ lulẹ̀. Wó pẹpẹ Báàlì bàbá rẹ̀ lulẹ̀. Ó ní ìdánilójú torí kó tó dàsìkò yìí ló ti ṣe ìdánwò fún Ọlọ́run, ló tó mọ̀ wípé lóòótọ́ Ọlọ́run ló fẹ́ lo òun. Ìdánilójú yìí ti tó. Nígbà tí Ọlọ́run tún ṣe àpọ́nlé fún ìpè tó fún Gídéónì, ó tún bá a sọ̀rọ̀ lóru. Ó ní Gídéónì, mo fẹ́ kó o wó pẹpẹ Báàlì bàbá rẹ lulẹ̀. Tó bá jẹ́ lénìí ni, bí a ṣe ń gbọ́ ìpè yẹn, bẹ́ẹ̀ la lọ jẹ́sẹ̀ yẹn. Ohun tó Olúwa bá wí ó ti tì í lẹ́yìn ni. Níwọ̀n ìgbà tó jẹ́ Olúwa ló wí, kò sí ẹ̀dá alààyè kan tó lè dá dúró. Ìyà jẹ ò lè dá dúró, oṣó olè ò lè dá dúró, ẹ̀rù Ọlọ́run bà mí. Ṣùgbọ́n wọ́n ní Gídéónì, ó gbọ́rọ̀ Olúwa ń tòótọ́, ó gba ìpè rẹ̀. Ń t'Olúwa sọ ni wípé wó pẹpẹ kalẹ̀, wó lulẹ̀. Ẹ wò dánilójú wípé Olúwa ò sọ pé aago báyìí ni owó lulẹ̀. Olúwa ò ní ìgbà báyìí ni owó lulẹ̀. Olúwa ò ní ọ̀nà báyìí ni kó o gbà láti wó lulẹ̀. Ń tí Olúwa sọ fún òun ni wípé wó pẹpẹ yìí lulẹ̀. Nígbà tí Gídéónì sì rí wípé ń tí Olúwa ní kó ń ṣe kì í ṣiṣẹ́ kékeré o. Bí òun bá dán nǹkan yìí wò lọ́sàn-án, ó ṣeé ṣe kí wọ́n rán òun gan lọ sí ọ̀run kóun tó bẹ̀rẹ̀ sí Olúwa òun. Ó ṣeé ṣe fún èèyàn láti pa òun torí agbára wọn pa á. Kóun máa ṣe lójú wọn, kó máa tọ́jú oníka mẹ́sàn-án kó máa kà pé kò sí ní tẹ́ fẹ́ ṣe. Olúwa wà lẹ́yìn mi, màá wó lulẹ̀, màá wó lulẹ̀. Ìwọ ìyà jẹ́ yìí, ìwọ oṣó yìí, ìwọ elémèrè. Nígbà tí mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn èèyàn bíi Gídéónì ṣiṣẹ́ yẹn láṣeyọrí. Gbogbo ohun tí Ọlọ́run pè wọ́n náà ṣe láṣeyọrí. Ó wò ó pé
Olúwa ní òun wó pẹpẹ ni o, kò sọ àyè àgàn fún òun, kò ní lọ́sàn-án ni àbí lálẹ́ àbí lóru. Bóun ó bá ṣiṣẹ́ ẹ̀ láàṣẹ pé tóun ó sì pẹ́ lẹ́nu ẹ̀, àfi kóun fọgbọ́n sí i. Ó dòru, ó wá kó àwọn ìránṣẹ́ ẹ̀ dání, ó ní iṣẹ́ òru ni, àwọn èèyàn á ti sùn. Ó sì lọ ọbẹ̀, ó sì wó. Tá a bá ka ẹsẹ̀ tó tẹ̀lé, nígbà tílẹ̀ mọ́, wọn ò mẹ́ni tó ṣe é, wọ́n bẹ̀rẹ̀ sí wá kiri títí wọ́n fi wá wádìí títí tán fi wá mọ̀ pé Gídíónì náà ni. Ṣùgbọ́n nǹkan kan tó dájú ni pé Gídíónì ó ti fi ààyè wọn fún wọn. Kò sí àfojúdi nítorí pé Ọlọ́run pé kí agbára yẹn wá máa gùn kó ní kò sí ní tẹ́ lè ṣe, kò sí nǹkan kan ká tẹ̀ fẹ́ lù pa náà, kò ní ẹ gbé dúró lórí pé àgbèrè oníkun gbọ́wọ́ ẹ tó bẹ́ẹ̀, mo pàṣẹ fún yín lórúkọ ẹ̀mí mímọ́. Rárá o. Kò fi ààyè sílẹ̀ fún ogun láti bẹ̀rẹ̀ kí iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run pé kó tó bẹ̀rẹ̀. Ó fi ọgbọ́n Ọlọ́run pé ṣé Olúwa ní ká wó pẹpẹ palẹ̀ ni? A ó wò ó. A lè má lè ṣe lọ́sàn-án, àwọn kan ní ìbẹ̀rù ni, àwa mọ̀ pọ̀gbọ́n ni. A lè má lè ṣe nírọ̀lẹ́, àwọn kan á ní ojo ni, ṣùgbọ́n àwa mọ̀ wípé ọgbọ́n ni. A lè má lè ṣe láàárọ̀, àwọn èèyàn á ní kò ṣe tán àti dolúwa lóhùn, ṣùgbọ́n àwa mọ̀ wípé n tólúwa sọ a ó ṣe. Gídíónì dúró kí òru dé kó tó ṣe ní tí Ọlọ́run pè sí. Ẹ rí i pé n tó sì ní ó ṣe gan-an, pẹpẹ tó ní ó lọ wó palẹ̀, òun ló lọ wó palẹ̀. Kò bá bàbá ẹ̀ ní gbólóhùn kankan. Dádì, kí ló dé tẹ̀ wọ́n pẹpẹ? Kí ló dé tẹ̀ ṣe eléyìí? Kò bá àwọn aráàlú ní kankan gbọ́ngàn ẹ wó pẹpẹ yín palẹ̀. Rárá o. N tólúwa rán gan-an ló kọjú sí. Ẹ jẹ́ ń bi wá, ṣé n tí Olúwa rán wa ṣóun là kọjú sí? Olúwa ní a wàásù fún àwọn èèyàn, fún ọkàn èèyàn, fún ìrònúpìwàdà. Igi tó gbàbọ̀dè lẹ́yìn ń lé kiri. Ẹ̀ ń gbé ayùn, ẹ̀ ń lọ, ẹ̀ ń gégi pé igi ọ̀gẹ̀dẹ̀ ti gbàbọ̀dè, igi ọsàn ti gbàbọ̀dè, igi ìrókò ti gbàbọ̀dè. Gbogbo àwọn àṣà tá ń kó bọ̀ nínú ayé, òun náà la gbé wọnú ìgbàgbọ́, tí igi ń gbàbọ̀dè, tí ilé ń gbàbọ̀dè, tí gbogbo ẹ̀ ń gbàbọ̀dè, táyé ń gbàbọ̀dè. Àwọn la kó wọ̀. N tí Ọlọ́run rán wa, ibẹ̀ la kọjú sí. Ó ní ká lọ sí gbogbo ayé, kẹ́ wàásù rere fún gbogbo àwọn ẹ̀dá. Ìyìn rere igi àti pákó àti ilé tó gbàbọ̀dè ni ẹlòmíì gbé karí. Mo rí àwọn ènìyàn nínú ìtara ẹ̀gbọ́n wọn tí wọ́n lọ sí ìlú kan nítorí pé wọ́n jẹ́ ọmọ ìlú. Wọ́n wòye pé ẹ wò ó, àtẹ̀fẹ̀ àwọn èèyàn lẹ̀, àwọn olórìṣà á lọ sídìí òrìṣà wọn gan. Wọ́n lọ bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí lọ dáná sun, da gbogbo ẹ̀ wò. Ẹ jẹ́ ń sọ fún wa wípé kì í ṣe iye àwọn tán wá láti ṣiṣẹ́ yẹn, kì í ṣe gbogbo wọn ló fara rẹ̀ padà sílé. Bó tilẹ̀ jẹ́ pé òòṣà ò jà, àwọn tí ó gbèjà òòṣà á rí pé ẹ̀yin ó ti dà, kò sí wàhálà. Gbogbo wa la mọ̀ wípé kò sí nǹkan nídìí igi, kò sí nǹkan nídìí ọ̀pẹ, kò sí nǹkan nínú ilé kan tó gbàbọ̀dè bí ò bá ń ṣe èèyàn. Èèyàn kan ò ní wọnú ìgbẹ́ lọ kó ní igi yìí gbàbọ̀dè nígbà tí ò ṣe èèyàn tó lọ bẹ̀. Nígbà tí a bá fi èèyàn lẹ̀, tá bẹ̀rẹ̀ sí lé igi kiri, ká máa gé igi, ká máa ní òkúta yìí ó ti gbàbọ̀dè, àfi ká fọ́, àfi ká gbé, àfi ká ṣe, àfi ká ṣe tọ̀hún, àfi ká ṣe tibí. Ṣé ẹ rí ọgbọ́n àti òye àti àwọn àṣà tá ń gbé bọ̀ nínú ayé ni? Nígbà tí Ọlọ́run rán wa láti wàásù ìyìnrere fún gbogbo ẹ̀dá, nígbà ní ìyìnrere fún gbogbo ẹ̀dá ló di ìyìnrere láti máa gégi àti ọ̀pẹ káàkiri. A wá máa ṣe ìtara àti agbára yẹn lò. Ẹ wò mí, èmi lọmọ lágbájá, ọmọ lágbájá, kò sí ń tẹ́ lè fi mí ṣe. Sáà, ìyìnrere ò ní ó lọ dánu kiri o. Ìyìnrere ò ní ó lọ máa wúga. Ìyìnrere ò ní ìgbéraga nínú o. Ìfẹ́ là ń fi wàásù ìyìnrere fáwọn èèyàn. Ìyìnrere ò ní nǹkan kan ṣe pẹ̀lú gbogbo eléyìí tẹ́ lọ ń ṣe, tẹ́ lọ ń tọ̀ sórí òòṣà, tẹ́ lọ ń bẹ́gi lórí òòṣà, tẹ́ lọ ń dà ẹ̀ ń pè anointing oil, tẹ́ lọ ń dà sórí òkúta. Ìyìnrere kọ́ nìyẹn o. Bí ẹ bá sì ní ìyìnrere ni, ṣé ibi tá a rán lọ nìyẹn? Ẹ dúró, sókúta lè dára ẹ̀ bọ́? Ṣé igi ó lè dára ẹ̀ bọ́?
Nígbà tí a bá wàásù fún ènìyàn tí ìrònúpìwàdà wà nínú ayé wọn, wọ́n á gbàgbé igi, wọ́n á gbàgbé ọ̀pẹ. Ṣùgbọ́n ní ti Gideoni, ibi t'Olúwa rán an lọ gan-an ni. Ẹ sì rí pé àwọn nǹkan tó tẹ̀lé, ó fi hàn wípé òye yẹn yé bàbá ẹ̀ náà torí pé n tó ṣe yẹn, ó mọ̀ wípé bọ́lọ́run ò bá sí lẹ́yìn èèyàn kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Ṣé n t'Olúwa rán wa làwa ń ṣe? Ṣé bó ṣe rán wa nì? Sáà kẹ́ ẹ tó gbéra lọ gbé òòṣà ilé baba yín dànù, kẹ́ ẹ tó lọ gbé sìgìdì dànù, kẹ́ ẹ tó lọ gbé gbá dànù, ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín, ṣé n tó rán wa nìyẹn? A fi èèyàn lẹ̀, a kọjú sígi àtọ̀pẹ. Ẹlòmíì gan tẹ máa ní bí Gideoni ṣe ṣe nìyẹn tí Ọlọ́run fún láṣeyọrí. Sáwà dẹ̀ ṣàṣeyọrí nínú tiwa. Nítorí pé ó gbọ́, ó sì mọ tí Ọlọ́run, ó mọ ibi t'Ọlọ́run ti ní kó bẹ̀rẹ̀ iṣẹ́. Ní àkókò tiwa, n tí Kristi ní a ṣe, àwọn ènìyàn ló rán wa sí. Àwọn èèyàn, ó dùn mí pé àwọn èèyàn wọ́n wá fàwọn èèyàn lẹ̀. Wọ́n lọ ń lu igi, wọ́n lọ ń lu ọ̀pẹ, ni wọ́n ń gbàmì òróró kiri, ni wọ́n ń dà sórí igi, ni wọ́n ń dà sórí ọ̀pẹ, wọ́n ń dà sórí adìyẹ, wọ́n ń dà sórí ẹran, wọ́n ń dà sórí gbogbo ẹ̀. A wá dá wúruwùru lẹ̀ láàrin ìlú. Ìsọjí la lọ ṣe, ìyìnrere la lọ ṣe, wàhálà la lọ dá sáàrin ìlú. Bí ó bá tẹ̀ mórí bọ́ àwọn tó ń kó kiri, ṣé wọ́n ó sì padà láyọ̀? Agbára Ọlọ́run là ń dúró dè. A ò lè lo agbára àti ọgbọ́n orí tiwa láti fi ṣẹ́yìn rere. Arábà tí ń lọ nínú ọdún yìí, ẹ jẹ́ kí oníkálukú mọ tí Ọlọ́run pè sí. Mọ tí Ọlọ́run pè sí. Sáà, ilé ìta sáré lẹ́yìn igi àti ilé tó gbàbọ̀dè àti igi ìrókò tó gbàbọ̀dè, ó ti tó. Ẹ fi àwọn nǹkan, ẹ fi iṣẹ́ ìránṣẹ́, àwọn iṣẹ́ ìránṣẹ́ tí ò ní láárí, ẹ já gbé wọn tì. Ká kọjú sí ènìyàn gan, nítorí pé nígbà tí Kristi bá ń padà wá, igi àtọ̀pẹ kọ́ ni ó bọ̀ wá mú, ènìyàn ni ó ń bọ̀ wá kó lọ. Kì í ṣe igi, kì í ṣe ọ̀pẹ tó gbàbọ̀dè. Rárá o, ènìyàn là bá kúkú kọjú sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó sì yá kọjú sí láti di ọ̀tá fún wọn. Iṣẹ́ wa tó yẹ kó máa ti tẹ̀síwájú, ibi ìjà, ibi wàhálà láti bẹ̀rẹ̀. Nítorí pé gbogbo iṣẹ́ t'Ọlọ́run rán wa la lọ ń gbé ṣe. Ère ìbejì mo gbé sọnù, ère igbá mo sọnù, ère ajá ńlé kòkò mo gbé dànù, igi mo gé dànù. Ẹ jọ̀ọ́ sáà, ẹ jẹ́ á tẹ̀ kíní yìí jẹ́jẹ́. N tí Ọlọ́run rán wa gan-an ni ká kọjú sí. Ẹ rí i pé n tí Gideoni ṣe, ó fi wàásù ìyìn rere ni. Torí nígbà tán jíjọ́ kejì, ta ló ṣe, nígbà tán Gideoni ní, á bẹ̀ lórí wọn. Wọ́n bẹ̀ lórí, ẹ fò sálẹ̀ kó jà fúnra ẹ̀. Ẹ fi lẹ̀. Kò kú ṣe lójú yín, ẹ wà ńbẹ̀ ńgbà ò ṣe ni. Tiwa tá lọ ń ṣe ní gbangba tá ń fọwọ́ sọ̀yà pé ẹ̀mí mọ́ wà lẹ́yìn wa, ṣó sì dẹ̀ lójú pé ẹ̀mí mọ́ wà lẹ́yìn ẹ̀ tòótọ́. Ará, bí a bá ṣe àkọsílẹ̀ ọkàn àtayé tá a jèrè, èmi wò ó sì dá mi lójú pé a ò ní ká ṣàkọsílẹ̀ igi àti pákó àti adìyẹ tó gbàbọ̀dè o. Ènìyàn ni a ó ṣàkọsílẹ̀ níwájú Elédùmarè. Mò ń bẹ̀ wá ní orúkọ Ọlọ́run bí a ti ń bẹ̀rẹ̀ nínú ọdún tí ọdún ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ tó nítumọ̀, ká sì ṣe ohun gbogbo nínú ọgbọ́n Ọlọ́run. Ẹ jẹ́ á ṣe ohun gbogbo nínú ọgbọ́n Ọlọ́run. Mo sì gbàdúrà wípé agbára ìgbàanì yóò balẹ̀ àwa náà. A ó ṣe àṣeyọrí lórúkọ Jésù. A ò ní kú sí ipò òpè, a ò ní kú sí ipò àdánù. A ò ní fi ohun tó yẹ ká ṣe sílẹ̀ ká máa lé ohun tí ò kàn wá. Oore ọ̀fẹ́ láti ṣe ohun gbogbo tí Ọlọ́run pè wá láti ṣe, láì jẹ́ kí Sátánì kó lò wá, kó yí ìfojúsùn wa padà kúrò nínú ènìyàn, ká bẹ̀rẹ̀ sí lé ohun tí ò lẹ́mìí kiri. Mo gbàdúrà pé kò ní ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run nínú àánú rẹ̀ yóò ran ayé wa lọ́wọ́. A ó ṣe àṣeyọrí nínú ọdún yìí. A ó sì parí iṣẹ́ tó rán wa ní ayọ̀ àti àlàáfíà fún ògo orúkọ rẹ̀. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín.